Ògbómọ̀ṣọ́ mo ti délé bàbá ẹ̀yìn Ògbómọ̀ṣọ́ ajílẹ̀ tí ọmọ fògbó jábí èso dára. Ògbóni ń bá wọn jà tí wọn ò lọ́gbọ́n ní wọn ṣe bírè ńlá Jagungbadé ń bá wọn ṣe. Ọwọ́ òjẹ́ bàjá nítorí àwọn olówó ìbọ̀lẹ́ o Jagungbadé olódòdó kẹ̀ríkẹ̀rí lójú ogun yáàbá rúlókù tán lágbo lóko. Bàbá àbárú lókù tán lágbo sòjòjò kókó gbẹ̀gìrì ńlọ́lọ́ sọnù lábàárù lè la sunkún títí tá a dákẹ́ ẹkún dáyan kú ọdẹ létí péré bàrú fí ọdẹ sọ́kú ọba. Bí a bá pèrè sí ńlá mọ̀ pé lọ́gbọ̀n pèrè bí a pa ẹ̀fọn sí ńlá mọ̀ pé nísàlẹ̀ àfọ̀n. Ibi àpọ̀ ọ̀rá sí ńlá mọ̀ pé nísàlẹ̀ ọ̀rá bàbá wọn jagun títí ló bá lọ fakoro sójà jagun. Ogun òjàjàjà kókòkò wọn sọ ajílétẹ́rí Lógbómọ̀ṣọ́ ajílétẹ́. Làbákí akéwì lè méjẹ́ o bọ́ọ̀ mẹ́rin sọ ọ̀gbóhùn erin ọ̀mọ̀sá ọ̀jíyọ̀ lọ́bẹ̀ ọ̀yọ́ kọ́ balẹ̀ ń wo ogun fa.